wọ́n ní ká sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Sunday Igboho òòṣà nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. mo ní ọ̀rọ̀ kọ́ làwọn sọ èpè làwọn ṣẹ́ fún àwọn ọ̀dàlẹ̀ àwọn agbẹ̀yìnbẹ́bọ́jẹ́ nínú ìran Yorùbá tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá lálàáfíà. ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá mọ kágò kí n tó wọlé ọmọ awo ní kẹ́kùn kì í ṣe ọmọ ọ̀gbẹ̀rì ọwọ́ àlàáfíà ni mo fi kàn án ọ̀gbẹ̀rì ní sọ́wọ́ ọ̀tún gbàgìgbàgìgbàgì. ẹ̀yin òrìṣàlẹ̀ Yorùbá iṣẹ́ ni mo fẹ́ bẹ̀ yín bí ẹrù bá kọlẹ̀ bọ́ bá kó òkè ó tún níbi téèyàn gbé sí. Elédùà àti ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá lókù tá a fẹ́ ké sí. ìyọ̀ gbọ́dọ̀ jẹ́ ìran Yorùbá mọ́ iṣẹ́ ti yá ọmọ jẹ́ ṣíṣe àgòyà lọ́nà àwọn alálẹ̀ ń bọ̀. aṣojú Odùduwà ó di Olúpagboyímiká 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 aṣojú Odùduwà ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì ọ̀gẹ̀dẹ̀ pagbórìbìtì. ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá ọ̀yá ẹgbẹ́ra ńlẹ̀ dìde ẹ wá pagboyí Sunday Adéyẹmọ ká Sunday Igboho òòṣà. gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dalẹ̀ tó sì fẹ́ jẹ́ agbẹ̀yìnbẹ́bọ́jẹ́ nínú ọmọ Yorùbá kí wọ́n máa kú bí ajá tí kú tòun tògbóró. àṣẹ. kú bí àgùntàn tí kú tòun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu rẹ̀. àṣẹ. ó di àṣẹ ó di èpè ó sì di ègún torí ọ̀dàlẹ̀ lọ́pọ̀ nínú ọmọ Yorùbá la fi ní ká fún wọn lépè díẹ̀. Odùduwà Ọ̀rànyàn níbo lẹ́wà iṣẹ́ yá iṣẹ́ ti tó ṣe. Sunday Igboho òòṣà ọ̀dọ̀wọ́ yín kankan ọ̀gbọ́dọ̀ ta bẹ́ẹ̀ sì ni èrò ọ̀gbọ́dọ̀ ní Sunday ọmọ Adéyẹmọ òòṣà gájú ọbalúayé erinlẹ̀ ẹ wá rọ̀gbà yílẹ̀ Yorùbá ká èṣù ọ̀dàrà onílé oríta àwọn ọ̀tá Sunday Igboho ní kí èṣù ó ṣe kí wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn. ẹ̀yin òṣàlẹ̀ Yorùbá ẹ gbọ́dọ̀ dákẹ́ ẹ má wo Yorùbá níran. Ọ̀rúnmìlà òòṣà abéjì Ọbàtálá òòṣà oko Ògúnlákáyé ọ̀sìnmọ̀lẹ̀ olómi nílé fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsọ nílé fìmọ̀kímọ̀ bóra. ẹnikẹ́ni tí ń bá ń bínú Sunday Igboho Sunday ọmọ Adéyẹmọ ẹ máa hàn wọ́n lè mọ̀. ọ̀sán yìí Òṣùmàrè Ṣàngó Olúkòso àyànrànà iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì a kó àwọn ọ̀tá Sunday Igboho lé yín lọ́wọ́ kí wọ́n gúnyán láyé kí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́run kẹ̀sẹ̀ wọn bọ́ ṣẹ̀ṣẹ̀ sojú kì bá ṣe ọba kì bá ṣe jòyè bọ́ jẹ́ olówó bọ́ jẹ́ tálíkà kódà bó sì jẹ́ olóṣèlú ẹnikẹ́ni tó bá ń gbégi dínà àlàáfíà ilẹ̀ Yorùbá kí wọ́n kú sígbó kí wọ́n rùn jánà. ọ̀ṣọ́ọ̀ṣì Olúorógbó Ẹ̀kímògún Ẹbẹdímọkọ Ùdìrókò òòṣà Ẹlẹ́gbà òòṣà Dúdùdù Agẹmọ Orò nǹkan kan gbọ́dọ̀ ṣe Sunday Igboho òòṣà Sunday ọmọ Adéyẹmọ Ẹ̀yọ̀ nígboro Èkó òòṣà Àgìdì òòṣà Apẹ̀là Òkè Olúmọ Òkè Ìbàdàn Ìyámọ̀pó nígbẹ́tì nílé ọlọ́yẹ́ ọmọ ọlọ́yẹ́ mọ́yìn ọ̀gá tẹ́ fi ń pamọ́ kò gbọ́dọ̀ tú èèwọ̀ òrìṣà ẹ wá pọn Sunday ọmọ Adéyẹmọ ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá ẹ wá rọ̀gbà yí Sunday ká ojú yín là ń wò. Olókun Òṣèlúkú àyà ò Nànàbùkù Iyèmọ̀já Ọ̀yá Orírì Ọ̀tìn ẹ tún aṣọ́rọ́ kẹ́ẹ̀sì tún ọ̀já fún
lórí Sunday Igboho kò gbọ́dọ̀ jábọ́ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ abiyamọ tòótọ́ ojú ọgbọ́dọ̀ ti Sunday Igboho ọmọ Adéyẹmọ Ifá Olúkò òòṣà ògìyàn ṣàpọ̀nà o ilé àwọn ọ̀tá Yorùbá ní kẹ́ ẹ lọ bó ṣe àsìkò òjò bó ṣe àsìkò ẹ̀rùn ẹ lọ ṣe wọ́n lọ́sẹ̀ Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀ ẹ máa sọ ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá dayọ̀ nílé lóko lẹ́yìn odi ẹ̀yin alálẹ̀ Yorùbá ẹ̀yin tá a dárúkọ àtẹ̀yin tá a dárúkọ ẹ jáde ìyà ń jẹ ọmọ Odùduwà ẹ wá gba Yorùbá là kò sí ohun tọ́jọ́ mọ́ ọ̀rọ̀ òṣèlú nínú ìgbésẹ̀ tí Sunday Igboho gbé nípa ètò ààbò ilẹ̀ Yorùbá kí wá ní ti ẹ̀gbọ́n wa Babafẹ́mi Òjùdú tó mú ọ̀rọ̀ òṣèlú wọ inú ètò ààbò Yorùbá ẹ wo irọ́ burúkú lẹ́nu wèrè lẹ́nu asínwín jàǹdùkú àti alákatakítí òṣèlú ta ni Babafẹ́mi Òjùdú lẹ́kìtì gan-an ìrò pé ó níran re ojúlówó ọmọ Yorùbá kan kò ní máa sọ ìsọkúsọ bí ètò ààbò ilẹ̀ Yorùbá ṣe rí lọ́wọ́lọ́wọ́ ó wá ń da ètò ààbò àti ọ̀rọ̀ òṣèlú papọ̀ mọ́ra wọn àwọn ọmọ àlè Èkìtì kì í ṣe ọmọ ọkọ Yorùbá àwọn ẹranko tó gbanú èèyàn wáyé àwọn ọ̀dàlẹ̀ Yorùbá nu olórí burúkú amúgbáná ọfẹ́ lórúkọ ní orúkọ tó ti bàjẹ́ tìrẹ̀tìrẹ̀ èèyàn yẹpẹrẹ lásán tó fúyẹ́ gèwé lọ àti bẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ńlọ́wẹ̀ sírú yín ẹ̀ ní jèrè tó aṣojú Odùduwà lórúkọ tèmi kò sí orin ewì tútù nílẹ̀ mọ́ gbígbóná bí iná lórí ewì tó kù. ẹ ṣe àdúpẹ́ o aṣojú ọmọ Odùduwà làákàyè tẹ́ fi ń ṣe orin ewì tó dùn báyìí Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́ mọ́ yín lórí o ẹ ṣe gan ni àwọn ọmọ Odùduwà ní dúpẹ́ àwọn ọmọ Yorùbá ní dúpẹ́ bàbá olóyè Sunday Igboho ojú ò ní tì yín láéláé iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́ kò ní dìṣẹ́ o gbogbo ọmọ Odùduwà pátápátá ló wà lẹ́yìn yín ẹ ní ṣubú dànù ìrìn yín ò ní bí aráyé nínú láṣẹ Èdùmàrè ó dìgbà.